Òwe orí 22. Orúkọ rere sàn ní yíyàn ju ọrọ̀ púpọ̀ lọ, àti ojú rere ìfẹ́ ju fàdákà àti wúrà lọ. Ọlọ́rọ̀ àti tálákà péjọpọ̀, Olúwa lé ẹlẹ́dàá gbogbo wọn. Ọlọ́gbọ́n ènìyàn ti rí ibi tẹ́lẹ̀, ó sì pa ara rẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn òpè á kọjá, á sì jẹ wọ́n níyà. Èrè ìrẹ̀lẹ̀ àti ìbẹ̀rù Olúwa lé ọrọ̀, ọlá àti ìyè. Ẹ̀gún àti ìdẹkùn ń bẹ lé ọ̀nà aláyídáyidà, ẹni tí ó bá pa ọkàn rẹ̀ mọ́ yóò jìnnà sí wọn. Tọ́ ọmọdé lé ọ̀nà tí yóò tọ̀, nígbà tí ó bá sì dàgbà tán kì yóò kúrò nínú rẹ̀. Ọlọ́rọ̀ ṣe olórí olùpọ́njú, ajigbèsè sì ṣe ìránṣẹ́ fún onígbèsè. Ẹni tí ó bá fúrúgbìn ẹ̀ṣẹ̀ yóò rí asán ká, ọ̀pá ìbínú rẹ̀ sì ti múra tán. Ẹni tí ó lé ojú àánú lé a ó bùkún fún, nítorí tí ó fi nínú oúnjẹ rẹ̀ fún olùpọ́njú. Ṣá ẹlẹ́gàn tì sóde, ìjà yóò sì jáde, nítòótọ́ ìjà àti ẹ̀gàn yóò dẹ́kun. Ẹni tí ó fẹ́ ìwà funfun àyà, tí ó fẹ́ ọ̀rọ̀ pẹ̀lẹ́, ọba yóò ṣe ọ̀rẹ́ rẹ̀. Ojú Olúwa pa ìmọ̀ mọ́, ó sì yí ọ̀rọ̀ olùrékọjá po. Ọ̀lẹ wípé, kìnìún ń bẹ lóde, a ó pa mí ní ìgboro. Ẹnu àwọn àjèjì obìnrin ihò jíjìn ni. Ẹni tí a ń bínú sí láti ọ̀dọ̀ Olúwa wá ni yóò ṣubú sínú rẹ̀. Lé àyà ọmọdé ni wèrè dì sí, ṣùgbọ́n pàṣán ìtọ́ni ni yóò lé jìnnà kúrò lọ́dọ̀ rẹ̀. Ẹni tí ó ní tálákà lára láti mú ọrọ̀ pọ̀, tí ó sì ń ta ọlọ́rọ̀ lọ́rẹ, yóò di aláìní bí ó ti wù kí ó ṣe. Dẹ̀tí rẹ̀ sílẹ̀ kí o sì gbọ́ ọ̀rọ̀ àwọn ọlọ́gbọ́n, kí o sì fi àyà rẹ sí ẹ̀kọ́ mi. Nítorí ohun dídùn ni bí ìwọ bá pa wọ́n mọ́ ní inú rẹ, nígbà tí a sì pèsè wọn tán lé ètè rẹ. Kí ìgbẹ́kẹ̀lé rẹ kí ó lè wà ní ti Olúwa. Èmi fi hàn ọ́ lónìí, àní fún ọ. Èmi kò tí ì kọ̀wé ohun dáradára sí ọ ní ìgbìmọ̀ àti ilé ẹ̀kọ́, kí èmi kí ó lè mú ọ mọ ìdájú ọ̀rọ̀ òtítọ́, kí ìwọ kí ó lè máa fi ìdáhùn òtítọ́ fún àwọn tí ó rán ọ. Má ṣe ja tálákà lé olè, nítorí tí í ṣe tálákà. Bẹ́ẹ̀ ni kí o má sì ṣe ní olùpọ́njú lára ní ibodè, nítorí Olúwa yóò gbèjà wọn, yóò sì gba ọkàn àwọn tí ń gbà lọ́wọ́ wọn. Má ṣe bá oníbínú ènìyàn ṣe ọ̀rẹ́, má sì ṣe bá ọkùnrin onínú fùfù rìn, kí ìwọ kí ó má bàa kọ́ ìwà rẹ̀, ìwọ a sì gba ìkẹkùn fún ara rẹ. Má ṣe wà nínú àwọn tí ń ṣe ìgbọ̀wọ́ tàbí nínú àwọn tí ó dúró fún gbèsè, bí ìwọ kò bá ní nǹkan tí wọ́n ò fi san, nítorí kí ni yóò ṣe gba ẹní rẹ kúrò lábẹ́ rẹ. Má ṣe yẹ̀ ààlà ilẹ̀ ìgbàanì tí àwọn bàbá rẹ ti pa. Ìwọ rí ènìyàn tí ó ń fi àìsìmẹ̀lẹ́ ṣe iṣẹ́ rẹ̀. Òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán.